akiri sóore ni tí ń sóore fún gbogbo àwọn ènìyàn. Ó ń lajú afọ́jú, ó mú arọ láradá, ó ń la etí adití, ó sì tún wá ń jẹ́ kí akólòlù fọhùn. Tó bá wá ń ṣe irú èyí fún ará ìta, kí ló dé? Afẹ́ TV ẹ bá mi subscribe kẹ́ bá mi wo fíìmù tó wà nínú Afẹ́ TV. Ẹ mọ̀ wípé ẹ ò sanwó nù, ẹ mọ̀ pé ẹ fi owó ẹ fi jóná, ẹ̀yin kan subscribe sínú ẹ̀ bẹ́ẹ̀ ẹ ṣe kí ni kẹ́ bẹ̀rẹ̀ sí bá wa wò. Alágìsà tó ń jó lóru gbogbo ẹ̀ bóyá o ilé àmọ́ lọ́la. Ẹni afẹ́ tèmi nìkan. Nígbà tí mo wí fún ọ pé àgọ́ mi ní òdèdìyẹ rẹ kẹ́yìn, òun léfùrú kankan, ṣègbọ́n òun náà ní ó ti wá dàyò mi, ẹni bí ọkàn mi. Bèrè wípé ìwà aládé wúrà ni ó wà jọ lórúkọ mi. Àbí? Ó dáa, kò burú o. Ìyẹn ni pé láàrin ẹgbẹgbẹ̀rún ọkùnrin èmi láàyò rẹ àbí? Bẹ́ẹ̀ni. Ọ̀kan lòkun láàrin àwọn omi, ọ̀sà náà ó sì yàtọ̀ láàrin igba odò. Mo wá ṣèlérí fún ọ pé ọ̀rọ̀ fẹ́ wa yìí ìfẹ́ àìṣẹ̀tàn ni yóò jẹ́. Ṣé lóòótọ́? Bẹ́ẹ̀ ni ìbá ń tálẹ̀ mi pẹ̀lú. Kò ṣe olólùfẹ́ mi. Ẹni afẹ́ tó wá rí ìbétídò yìí ni mo wà tí atukọ̀ fẹ́ rẹ tó fi gbé mi bí àjà. Ìfẹ́ rẹ jà mí títí àfi bí afẹ́fẹ́ líle. Ohùn mi kéré nínú ọ̀rọ̀ fẹ́ wa. Aládé wúrà mi. Olólùfẹ́ mi. Jẹ́jẹ́ ni lékelèké mi wà. Ó pa mí lẹ́kùn. Ìhòòlẹ̀kọ̀ mi wà. Ó dewé bò mí. Àwọn ìfẹ́ mi sí ọ̀rọ̀ káwé. Ẹni afẹ́ tó bá wa jẹ́ bẹ́ẹ̀, eyín mi fẹ́ràn ẹnu rẹ títí ó fi bẹ̀ ṣe lé, irun mi fẹ́ràn orí rẹ títí ó fi bẹ̀ ṣe gbìyókòó. Ìràwọ̀ òwúrọ̀ tèmi nìkan, wo èkùrọ́ mi lálábàákú ẹ̀wà tirẹ̀. Olólà èjì mi. Èmi náà. Olólùfẹ́ mi. Ṣèbí erékùsù ni mo wà nígbà tí ìfẹ́ rẹ gbé mi bí àjà. Òjò oró ìfẹ́ mi lékè omi. Òṣùbàtà ìfẹ́ wa lékè odò. Mo ti ṣubú lu àpòpò ìfẹ́ rẹ. Àfi kó o tún mi mọ́. Mo wá ṣèlérí fún ọ wípé títí láé nífẹ̀ẹ́ rẹ yóò jẹ́ lọ́kàn mi. Ṣé lóòótọ́? Kò sí àyè yín níbí. Àwọn wo nà? Ẹni nílé la béèrè o. Ṣé ohun ìtùnú kọ́ nìyí? Kò sí àyè yín níbí. Ìtùnú náà ni. Ìtùnú. Bẹ́ẹ̀ni. Ibo ló wá ń lọ? Sílẹ̀kùn fún wa kó o já wọlé. Ààrẹ tí àlejò kankan níbí. Ẹ̀gbọ́n a máa gún ni lẹ́sẹ̀ ká má mọ̀ ni. Àbí òjò a máa sún ká má rí parẹ́ lójú ọ̀run. Arábìnrin sílẹ̀kùn kò já wọlé. Kò sí àyè yín níbí. Nítorí afọ́jú ni òjò ṣe ń kù. Nítorí adití ni òjò ṣe ń ṣú. Ẹ̀gbọ́n kò sí àyè yín ní àyìn torí ààrẹ tí àlejò kankan. Wo kò sára tó fẹ́ dá o sílẹ̀kùn onílé ìlànà nǹkan bá sọ o. Kò sí àyè yín kò já wọlé. Kò sí àyè yín níbí.
béèrè onílé mo sì ní kò sáàyè wọn bí. rọra. àlejò. kò sẹ́ni fìwé ránṣẹ́ sí mi fóun bọ̀ wá kí mi àbí ṣé mo ní àlejò kankan tí mi ò mọ̀ ni. bẹ́ẹ̀ ni o o lálejò olúwa mi ní wáyé o olúwa mi ní o. orúkọ tèmi ni Aládé Idẹ Afinúṣọlá kábíyèsí olúwa mi o. àfọ̀dẹ̀dẹ̀ sọ̀rọ̀ lálejò rẹ. olúwa mi o. wo ó ti pẹ́ tí mo ti ń gbìyànjú láti máa wá ọ wá àmọ́ gbogbo ìgbà nílẹ̀kùn léèrè máa ń wà ní títì gbọ̀ngbọ̀n ìbànújẹ́ ọkàn nísìn máa ń jẹ́ fún mi nítorí mi ò ní àǹfààní láti fi rú ènìyàn tí mo jẹ́ sí ọ hàn. ẹni afẹ́ kò ṣe níbí kò sí àyè wọn mo ní kò sí àyè wọn bí kò sí àyè wọn níbí sẹ. sílẹ̀kùn fún wọn arábìnrin abánilálejò ni wọ́n fẹ́ dogun. ẹ lè wọ àyè o kò sí àyè yín níbí. yàwá ẹ ṣe ń woje. kò ṣe bí ẹ máa wọ̀ kò sí àyè yín níbí. arábìnrin ó wá farabalẹ̀ abánilálejò ó sì wá dogun. alára sì náà lọ́rùn ìwọ́n tó pa ìfún pa ìfún. ní kí ni ẹni afẹ́ kò sí àyè wọn níbí o kò sí àyè wọn bí. ìtùnú ṣebí mi ni wọ́n mọ ní àlejò fi wọ́n sílẹ̀. bí ò bá ní bí ó ti rí ire kì í kọ́ nítan. bẹ́ẹ̀ ni ẹni afẹ́ bí ò bá nídìí ikú mólúkọ ò tọ́ sóbìnrin o bí òwe la ṣe ń lòlò àgídìgbò ọlọ́gbọ́n ló ń jò ọmọ náà sì máa. ẹ má jẹ́ ká sọ̀rọ̀ yìí di ọ̀rọ̀ àjàdí ẹlẹ́wù ẹ̀tù tó wọ́ ẹ̀tù lọ́lé ẹlẹ́tù tó bá ìtàn ẹ̀tù lórí iná níbi tí wọ́n ti ń fagada ọwọ́ gbétọ̀ ẹ̀tù sẹ́nu tó fìdí jọlẹ̀ tó pariwo ìbò sí o. ó ti pa ẹnu rẹ mọ́ a tètè súré dóko ọmọdé onígbọ́mọ̀ bá kùkùté ẹni a bá gbégun ẹlẹ́dẹ̀ ni wọ́n ní kó yọ̀ mọ́ o ẹni sì gorí ẹṣin ilẹ̀ lè ń bọ̀ pàápàá. àṣìṣọ ọ̀rọ̀ bí àṣìta ìbọn ni ọ̀rọ̀ tẹ́ sọ bàbá mi. lẹ́nu rẹ̀. bẹ́ẹ̀ ni àbí lóòótọ́ ni mo yàn yín láàyò ẹ̀yin nìkan ni mo yàn láàyò ju ohun gbogbo lọ olùtọ́jú mi ni yín èmi náà gbọ́ ohunkóhun láàyè láti wọ àárín èmi àti yín ẹ gbọ́ o bàbá mi gbogbo nǹkan ló ń yí padà àmọ́ bí wọ́n ti ṣe nǹkan mi kò lè yí padà. ẹni àfẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ sọ ara rẹ o ohun o fẹ́ ra wọlé yìí ò lẹ́yìn o àtúbọ̀tán rẹ̀ kò sì ní í máyọ̀. ẹni afẹ́. Aládé Idẹ. ẹ ti rí. ìwọ náà ni mò ń wá lọ. èmi kẹ̀ kà á sí nǹkan lẹ́ díẹ̀ o ìwọ lọ́rẹ̀ẹ́ wo ọmọ fún un. àwọn tí ń bẹ lágbàlá. ẹ wo olúwa mi mo dé. fi kalẹ̀ sí pẹ̀lẹ́ díẹ̀ o tó kárẹ̀ kà á sí nǹkan tó wá dára rẹ láàmú ṣé kò le. Aládé Idẹ ọ̀rọ̀ yóò fẹ́ fìbì kankan yé mi o nítorí ohun tó bá fi mú kí ọ̀pọ̀lọ́ fẹ̀yìn lélẹ̀ á jẹ́ wípé nǹkan ṣe é nìyẹn bí bàbá mi ò bá sì rí nǹkan kan wọn ò ní yarí kanlẹ̀ wípé ó kì í ṣẹni tí mo gbọ́dọ̀ gbà lálejò nítorí mo mọ bàbá tí mo ní dáadáa àti wípé kí ni nǹkan tí o wá ṣe gan-an. ẹni afẹ́ lóòótọ́ ni ó ní ìdí pàtàkì tí bàbá ò fi fẹ́ kó gbà mí ní àlejò nínú ilé rẹ̀ níwọ̀n ọdún díẹ̀ sẹ́yìn mo jẹ́ ọ̀kan lára àwọn alábàáṣiṣẹ́pọ̀ bàbá tí bàbá sì fẹ́ràn mi kódà dé ojú àmì èyí ló mú káwọn ẹlẹgbẹ́ mi parapọ̀ tí wọ́n sì lọ parọ́ mọ́ mi lọ́dọ̀ bàbá
èyí ló fà á tí bàbá fi lé mi kúrò nínú ọgbà láì ṣe ìwádìí ọ̀rọ̀ náà. kí ni nǹkan tí o wá padà wá ṣe gan? Ní òṣùpá tó kọjá, lẹ́yìn tí mo ti kó èrè oko mi, tí mo ti sọ fún ọkàn mi wípé kí ó máa jẹ, kí ó máa mu, kí ó sì máa gbáyùn lórí ilẹ̀. Ọ̀sán kan òru kan lọ́wọ́n ẹlẹ́gìrì dé. Wọ́n sì palẹ̀ gbogbo ilé mi lọ. Ẹni afẹ́, mo wá kọ́mọ elépo mi lè túgbò rẹ̀ fọ́ kí n lè rohun mu ṣọlá. má sunkún mọ́, gbogbo àlàyé ẹ̀ ni mo ti gbọ́. Ó ṣe ẹni afẹ́. Aládé idẹ, má ṣe ìyọnu, alátiṣe mi lámà ti ṣàárẹ̀. Ẹni afẹ́, agídí òṣòro lẹ̀ yìí ó lọ bẹ bàbá ni, ó sì mọ̀ pé olójú àánú ni bàbá, n tó bá wọn sọ wọ́n gbọ́ sí ọ lẹ́nu. àmọ́ kí tún ni látọdún yìí tí bàbá ti wà nú ayé rẹ̀, aládé wúrà àti èmi tí mo jẹ́ ìtùnú láti ọdún yìí tá a ti ń bá ẹ gbé, ṣé ní ìsìn ní àlejò kan máa wá wọlé tó máa dáàrin ìwà àti bàbá rẹ̀? Rárá o, ìyẹn ò ṣeé ṣe. Àbá Ìtùnú, gbogbo ọ̀rọ̀ ẹni ló yé mi, àmọ́ èmi náà ti kúrò ní àròbó, ó yẹ kémi náà lè dá ohun kan ṣe ní ọwọ́ ara mi. Kò ń ṣe ní ìsìn. Ẹni afẹ́, ní sùúrù, jẹun sí i. Ẹnu afẹ́. Ìtùnú, mi ò jẹ mọ́. Kí ló wá ń wá? Omi ìṣanwọ́. Àbá. Ẹ̀yin ọmọ yìí dà. Ikú náà bí ọmọ o! Kí ni mo fẹ́ sọ báyìí? Kí ni mo fẹ́ wí? Ikú pàgbé kò jẹ́ ara ronú mọ́. Ikú pàlùkọ́ kò jẹ́ àròsùnù. Ikú pàlẹ́kẹ̀lẹ̀ kò jẹ́ àgbàdo ẹ̀fọ́. Ikú pàní ó ṣe ìgbàsọ lójú ẹ̀.
bàbá mi ẹ̀yin náà mọ̀ wípé ọmọdé kì í mẹ́kọ̀ọ́ jẹ títí kó má ra lọ́wọ́ ẹ sì mọ̀ wípé mi ò lè déédé pariwo lé yín lórí bí ò bá nídìí ẹ má bínú sí mi ọmọdé ló ń ṣe mí. ẹni àfẹ́ ọmọdé bíi ti báwo ọmọ tí bàbá bá fẹ́ràn ló ń kó nípa tiẹ̀ ìfẹ́ aláìlẹ́gbẹ́ tí mo ní sí ọ ló jẹ́ máa gbòòrò má di ẹ̀rẹ́ lọ́wọ́ ikú o. gbòòrò má díẹ̀ oró má díẹ̀ bàbá mi ẹ má lalẹ̀ fún mi mọ́ mo ti kúrò láròbó ẹ jáwọ́ nínú fífi tọ́rọ́ jí kọ́bọ̀ lójú fún mi tó bá jẹ́ wípé lóòótọ́ lẹ fẹ́ràn mi ohun tí mo fẹ́ yẹn gan lẹ gbọ́dọ̀ bá mi fẹ́. ohun tó o fẹ́ yẹn gan-an ni ìwọ fẹ́ torí gbogbo kùkù kẹ̀kẹ́ ìgalà ojú ká fi gálà lọ mò ń ṣe láńgbáláńgbá kó má bàa kó sí kòtò ni o. ẹ má ṣe láńgbáláńgbá mọ́ ẹ má ṣe láńgbáláńgbá mọ́ kí àgbàlagbà yín sì fọwọ́ síbi tí ọwọ́ ń gbé àbí kí ló ṣe fún yín gan kí ni Aládéìdé ṣe fún yín gan ẹ jáwọ́ nínú ìwẹ̀ àwẹ̀túnwẹ̀ kí ẹ má bàa bá Olúwẹ̀rí pàdé. lémi ẹni àfẹ́. bẹ́ẹ̀ ni ẹ yí ifá yín padà ẹ jẹ́ kí ifá yín fọre ẹ tún ọ̀pẹ̀lẹ̀ yín dà kó pẹ̀lẹ́ yín bá lè sọ ohun ètùtù nítorí kò sí bó ṣe lè rí kò sí bó ṣe lè rìn ọ̀pẹ̀lẹ̀ oníbalẹ̀ kó má sọ ohun ètùtù àjẹbẹ́ mi ò ní gbọ́ mi ò ní gbà. lémi àfẹ́. Ìtùnú à ń pè ọ̀rọ̀ yìí lọ́wẹ̀ òun la ronú àmójútó rẹ ò tó rárá lórí ọ̀rọ̀ ẹni afẹ́. mo ń gbìyànjú ó kàn jẹ́ wípé iye ara díẹ̀ ni ò jẹ́ ká mọ̀ pé ó ń làágùn àti wípé. àti pé kí ni sọ fún mi àti pé kí ni ọdẹ fowó rajá ajá kọ̀ọ̀kan lè pẹran ṣó ṣe bí nítorí gbígbó la ṣe ròun ni kò ṣàníṣẹ́ méjì tá a gbé fún un ju pé kó o fún ẹni afẹ́ nímọ̀ tó yè koro láti mọ̀ yàtọ̀ láàrin ohun ayé àti tọ̀run kó má bàa di ẹran ọ̀pájẹ fún ìkokò. ó dáa n ó rí dájú wípé ẹkún àṣẹ̀yìndé kò padà wá gbẹ̀yìn pé ìwọ ọmọ ẹni afẹ́. àfi bẹ́ẹ̀ o àfi bẹ́ẹ̀. aláàdìsá tó jólóhùn kò pẹ́ bóyá ilẹ̀ amọ́. ṣì ní débi tí yóò ti sinmi ọ̀nà wa pín sí igba ọ̀nà bó wá ní kéèṣì mi dorí kọ gan-an bí kì í ṣe wípé ṣìgìdì mi ti ń ṣeré ẹ̀tẹ̀ báyìí. ẹni afẹ́ níbí ló wà. ṣé kò sí. ó ní ọ̀rọ̀ pàtàkì kan tí ń gbé mi lọ́kàn tí mo fẹ́ bá ọ sọ. sọ̀rọ̀ ẹ kí n gbọ́. ìbéèrè ń wájú rẹ̀ wo ẹni afẹ́ láti ọjọ́ ìwá tí mo ti fi ojú mi kàn àtìgbà náà nífẹ̀ẹ́ rẹ ti ń fà sínú ọkàn mi inú mi ò bá dùn bó o bá lè gbà mí láàyè láti fi irú ìfẹ́ tí mo ní sí ẹ hàn. Aládéìdé ìfẹ́ bíi ti báwo àlejò mi ló jẹ́ ó sì mọ̀ wípé Aládéwúrà ni olólùfẹ́ mi mo mọ Aládéwúrà dáadáa gbogbo ìgbà ló máa ń múnú mi dùn kò fìgbà kankan pa mí lẹ́kún bí mo tilẹ̀ jẹ́ abarapá ó jẹ́ kí n mọ̀ wípé mo ní ìtumọ̀ nínú ayé òun ó fẹ́ràn mi èmi náà sì fẹ́ràn rẹ̀ pẹ̀lú. ó ní tí adití bá gbọ́ kétí rẹ̀ tó di òun ni yóò máa rán mẹ́nu ní gbogbo ìgbà. ẹni afẹ́ ẹni òmùgọ̀ pa ló pọ̀ ẹni ọgbọ́n pa ò tó nǹkan a sì lè rí ìbọ̀sẹ̀ lára ẹni ká pè é lẹ́rẹ̀ ẹni tí a bá wá ń fẹ́ láàní jẹ́ ó parun. Wùmí o ò mọ irú ẹni tí Aládéwúrà jẹ́ nítorí tí ó fi dúdú pè funfun fún ọ ó sọ ọ́ dẹni tó ń gbé ní ilé béèrè ohun tí wọ́n ṣe níta ẹni afẹ́
Aládé Wúrà ò fẹ́ràn rẹ. Aládé Wúrà fẹ́ràn mi. Ìfẹ́ aláìlẹ́gbẹ́ ló ní sí mi. Ó fẹ́ràn mi ju ohun tìkára rẹ̀ lọ. Ìfẹ́ ẹrú, ìfẹ́ ẹ̀kà, ìfẹ́ ẹ̀tàn, ìfẹ́ adìyẹ tí wọ́n rìn kú dàgbà ká sì pa á jẹ láládé Wúrà ní sí ọ. Aládé idẹ. Aládé Wúrà ò fẹ́ràn rẹ. Aládé idẹ. Mọ́mí, tó bá fẹ́ràn rẹ ni ó yẹ kó ti yọ kúrò nínú ìdí òkùnkùn tí ó wà yìí. Àbí òmùríkì rẹ̀ ni akiri ṣoore ni tí ń ṣoore fún gbogbo àwọn ènìyàn. Ó ń lajú afọ́jú, ó ń mú arọ láradá, ó ń la etí adití, ó sì tún wá ń jẹ́ kí akólòlù fọhùn. Tó bá wá ń ṣe irú èyí fún ará ìta, kí ló dé tí ò lè la ìwo olólùfẹ́ rẹ̀ lójú tó bá ṣe pé lóòótọ́ ló fẹ́ràn rẹ dájúdájú. Aládé idẹ, má pe àfilóyìnbó fún mi kí o sì má fi rọ́bò dúdú lójú fún mi. Èmi ò fi rọ́bò òtítọ́ lójú fún ọ. Gbọ́, òótọ́ ọ̀rọ̀ tí ń bẹ nínú gbogbo ohun tí mò ń sọ látòórọ̀ òun ni wípé Aládé Wúrà kọ̀ láti là ọ́ lójú kó o má bàa fi ríran nítorí kò fẹ́ kí o dàbí òun. Mo fẹ́ kó dàbí èmi. Ẹni afẹ́, ìfẹ́ aláìlẹ́gbẹ́ ni mo ní sí ọ. Nítorí náà mo ṣe ń sa gbogbo ipá mi láti tẹ́ ọ lọ́rùn. Àmọ́ ohun tó wá ń pa ọ́ lẹ́kún, òun ni ò yé mi. Kò lè yé ẹ, kò lè yé ẹ. Ìyàwó yàgàn, ẹrú ọkọ rẹ̀ lóyún. Ọ̀rọ̀ tó fa ìfura ni. Ṣebí wọ́n ní ọmọ là ń dáṣọ fún ká tó dáṣọ fún jó. Aládé Wúrà, ó fojú sí èrè ara rẹ̀. Ó wó tẹlòmíràn. Akiriṣore lọ́tùn, akiriṣore lósì. Síbẹ̀ ò fìgbà kankan ṣe mí lóore. Aládé Wúrà, ìfẹ́ ẹ̀tàn ló ní sí mi. Ẹ̀tàn bíi ti báwo? Di tí sí ọ̀rọ̀ bàtàbàtà tí ń patápà lábàtà. Pájú rẹ mọ́ kúrò nínú ìran tí ń ṣúni lójú kúrò lọ́nà òótọ́. Má fi àjòjì ṣe kẹta àlú. Kọ̀ fún jẹ́ ìwò tó fẹ́ gba ohun ìyè ayérayé lọ́wọ́ rẹ. Àti pé ẹni afẹ́ torí bíbí dúró nílé ọkọ kó má bàa torí ìgbádùn péréte dúró nílé àlè. Aládé Wúrà, ọjọ́ ti pẹ́ tí mo ti wà pẹ̀lú rẹ̀. Síbẹ̀ àánú mi ò fìgbà kankan ṣe ẹ́. Ó sì mọ̀ wípé ìwọ ni mo yàn láàyò nínú ayé mi. Pẹ̀lú gbogbo ìlérí ìfẹ́ rẹ̀ sí mi, ó yàn láti fi mí sínú òkùnkùn. Aládé Wúrà, tí o bá fẹ́ kí ìfẹ́ mi sí ọ kó yí padà, ó ní láti là mí lójú ni. Mi ò lè là ọ́ lójú o. Aládé Wúrà, ó là mí lójú ni. Ẹni afẹ́ wọn ò lè ṣe. Ó ṣe é ni. Ẹni afẹ́ lákàlákà ò ṣe é làjà o. Ọmọ eégún ò ṣe é fi ṣọmọ ìyàwó o. Tí o má jẹ́ ń là ọ́ lójú. Aládé Wúrà, ó là mí lójú ni. Mi ò lè là ọ́ lójú. Aládé Wúrà, ó là mí lójú ni. Wọn ò lè là ọ́ lójú sẹ́ẹ̀. Wọn ò lè là ọ́ lójú. Aládé Wúrà, dákun. Wọn ò lè là ọ́ lójú o. Wọn ò lè là ọ́ lójú. Dákun. Ẹni afẹ́, má torí bó ti tó kó o fi bà bó ti mọ̀ jẹ́. Má sì torí bó ti mọ̀ kó o fi bà bó ti jẹ́ jẹ́ o. Wíwó ruru omi òkun kò ná ohun tí ó mú jáde o. Ó bá má jẹ́ ká Aládé Wúrà là ọ́ lójú o. Bàbá mi, gbogbo nǹkan ní ìgbà àti àkókò wà fún mi. Àkókò láti gbìn àti àkókò láti ká. Àkókò rẹ̀ kọ́ ni. Àkókò mi nìyí. Ọjọ́ ti pẹ́ tí mo ti ń tàràkà nínú òkùnkùn. Àkókò mi nìyí láti ríran rí ayé. Ẹni afẹ́, ìbá dára kó o má bẹ̀rẹ̀ ìrìn àjò tí o kò mọ ìgbẹ̀yìn rẹ̀. Ìtẹ̀lé ohun asán lẹ́yìn, èyí tí kò lérè nínú, tí kò sì lè mú gbàlà kankan wá fún èèyàn. Ṣọ́ra rẹ̀. Bàbá mi, pé kí ni mo kó? Bàrà ni mo yà. Onítọ̀hún níbi tó fẹ́ yà sí mi. Èyí wù mí ò sì wọ́n ní kí n jẹ́ kọ́mọ ìyá kan náà jẹun pọ̀ nínú àwo. Àní afẹ́ gbọ́ tèmi. Àkùkọ tó gbábẹ́rẹ́ mi àti kọ́ rẹ̀. Má dìṣòro o. Odò tó bá sì gbégi ní bòóbòó àti sàn rẹ̀ ní gerege kó rọrùn o. Ìbá dára kó ara rẹ̀ balẹ̀ kó o má kọjú tùlú ọrún títí dé nínú oorun àsùnpìyè tó ń sùn yìí. Ẹ fi mí sílẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni.
pẹ̀lú gbogbo ìlérí ìfẹ́ yín sí mi wípé ohun gbogbo tí mo bá fẹ́ lè máa fi tẹ́ mi lọ́rùn. Àṣẹ ẹ̀yin òbu ni tí ò lè dọmọ. Ẹni afẹ́, kì í ṣe pé mi ò fẹ́ràn rẹ̀, n sáà ní rọ́nà ńlẹ̀ kí n ní o kọrí sígbó. Bí ìgbà bá dé láti là ọ́ lójú, dandan ni kí n ní káládé wúrà là ọ́ lójú. Ẹ fi mí sílẹ̀. Ẹni afẹ́, mo ní o fẹ̀sọ̀ mú kinní kí ni tó ń kánjú fún pàápàá. Alákìsà tó ń jó lóru bó pẹ́ bóyá o ilẹ̀ àmọ́ lọ́la. Ẹni afẹ́. Mo ló ṣe ọ́. Ẹni afẹ́. Ẹni afẹ́. Ẹni afẹ́. Kò bá sì ní sùúrù rẹ̀. Ní sùúrù ìjàpá. Ẹni afẹ́. Ẹni afẹ́. Jáde! Jáde! Olúwa mi, ibi ẹran lọ lánàá, ohun tí mo rí ń bẹ̀ ó ṣe mí bákan o, àmọ́ ó lọ́rọ̀ kan tó ti ń gbé mi inú tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí tí mo fẹ́ sọ. Yáwo, ẹ ṣeun Olúwa mi, ẹ̀yin àgbàlẹ̀ ní èèyàn méjì kò lè dúró mẹ́ta bí ọ̀bá nídìí. Bẹ́ẹ̀ sì rèé, ó lè kí jàgbà kó má ṣe lójú fìrí o. Ojú ọmọ tó ń ké bẹ́ẹ̀ ló sì yéya rẹ̀ tí ń bẹ. Àgbákò ẹ la lọ́rọ̀ bá a bá túṣu désàlẹ̀ kòkò a lè mọ èyí tó tú yàtọ̀ sí èyí tí ò tú. Kò bá ṣíṣọ lójú ọpọ́n kí n lè mọ yóòdù tó lù lẹ́yìnkùlé. Ẹ ṣeun. Mo mọ̀ pé ẹ̀yin ni afipágbadé bẹ́ẹ̀ sì ni ẹ̀yin la fẹ̀tàn gbọ́rọ̀. Ó kárí. Ẹ̀yin lágbà lọ́wọ́ mẹ́rí kẹ́ni tó ní ó lè mọ́ ọ ní sí i. Èmi ni. Olúwa mi, ọ̀rọ̀ ẹni afẹ́ tẹ́ ní kí aládé wúrà ó là lójú yìí kó lè mọ́ ọ rí wa. Ó ṣe mí ń kàyéfì o. Olúwa mi, bẹ́ẹ̀ bá ní mo yánu sẹ́yìn ò lè là lójú ni. Káì! Má sọ bẹ́ẹ̀ mọ́. Ìwọ mọ̀ wípé ọgbọ́n tá a fi ń kọ́lé kò tó yìí tá a fi ń gbénú rẹ̀ ni. Ọlọ́gbọ́n ní sì ń dorí ẹja mú. Wòmí, Àgbákò. Olúwa mi. Èmi ò ní àṣẹ
láti là á lójú. Iṣẹ́ tèmi ni láti jí, láti pa àti láti wó lulẹ̀. Àmọ́ iṣẹ́ aládé wúrà ni láti fi pamọ́ àti láti fi gbé e dìde. Èmi ò sì ní àṣẹ láti fi la ẹ̀yìn afẹ́ lójú. Àmọ́ aládé wúrà ní ìṣe. Olúwa tó bá ń láládé wúrà ni. Bẹ́ẹ̀ ni, kódà jù bẹ́ẹ̀ lọ. Wo aládé wúrà tí ìfẹ́ ni a fẹ́ pamọ́ inú òkùnkùn ni. Àmọ́ gẹ́lẹ́ tó bá ilé là á lójú tán, ìgbà náà ni yóò ríran rí àwa. Nígbà náà ni yóò tó mọ̀ wípé ọba jọba lọ, èèyàn jẹ́ èèyàn. Ìkookò ó yàtọ̀ sí erin nínú igbó. Bẹ́ẹ̀ ni. Olúwa mi ẹ kú àgbà. Ó tẹ̀mí bí mọ́ gbádùn yín nù. Ẹ̀yin gangan ló yẹ kó máa pè lọ́gbọ́n tí ń gbénú àwọn èèyàn tó fi ń sọkọ́ lọ́gbọ́n ni wọ́n. Ló kàrè. Olúwa mi ọ̀rọ̀ náà ti wá yé mi. Ó ṣókùnkùn sí mi tẹ́lẹ̀ ni, àmọ́ lọ́wọ́ báyìí Ó ti yé ọ. kódà kedere nìmọ́lẹ̀ tàn sí. Mo ṣe lè ṣe nǹkan mu báyìí ni. Mo lè ṣe nǹkan mu. Olúwa mi ẹ ṣeun. Ohun tágbà fi ń jẹ̀kọ Àbẹ̀ ìwé ló wà. Ẹ ṣeun. Bá a bá sì fọmọdé àgbà tọwọ́ rẹ̀. Já fún lákàrà ká lè gbé kalẹ̀ gbóyún. Ká gbé pàǹdálé lọ́wọ́ ká fi gbáyùn. Bẹ́ẹ̀ ni. Mú nǹkan. Olúwa mi ẹ ṣeun. Orí pé kí ló ń ṣẹ́ra ọgbà yagi. Ẹ bá gbọ́gbà yagi ní jẹba. Jayé orí rẹ. Olúwa mi. Á gbádùn níbi tá a dé. Á gbádùn bí ìranu ṣúgà ni. Bàbá, aládé wúrà. à ń pe ọ̀rọ̀ yìí láwẹ̀, ó máa ń láró nù. Àti pé bàbá, bẹ́ẹ̀gùn bá débi yòó, ó ṣetán àti yọ ni o. Bẹ́ẹ̀ni. Ọ̀rẹ́ ni a fẹ́ ọ̀fẹ́ gba kankan yé mi mọ́. Ẹni a fẹ́. Mọ̀ mi gbọ́, kí ló ṣe gan-an? Ọ̀rọ̀ pé àlájú ẹni. Kò fẹ́ fi mí lọ́rùn sílẹ̀ mọ́. Gbogbo ìgbà ló fi ń yọ mí lẹ́nu. Ó sì yé mi, ó yé yín. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n ṣé lání afẹ́ ò mọ̀ pé ó gbogbo nígbà tí àkókò wà fún un. Ọ̀rọ̀ bá bí ni ọ̀tọ̀ ni. Ìgbà tí yóò dòkú náà ọ̀tọ̀ ni. Ìgbà tó ń gangan tó wálé ayé ọ̀tọ̀ ni. Ìgbà dẹ̀ pinnu pé ojú rẹ̀ ń kọ́ ó di lílà ọ̀tọ̀ náà ni òun náà. Ojú kíni nǹkan ni a fẹ́. Bàbá, ó dá mi lójú pé aládé idẹ ni. Bẹ́ẹ̀ni orí yìí ń sọ. Bẹ́ẹ̀ni. Ó wá rí ìtùnú iṣẹ́ dọwọ́ rẹ̀. Gbogbo ipá tó sà tí aládé idẹ tí ò fi ní rí ẹni afẹ́ tàn jẹ, ó ní mo fẹ́ jí o sà. Sọ̀rọ̀ mi yé ọ. Mo fẹ́ jí o máa bá mi tù nínú, máa bá mi yọ sí gbogbo ọ̀rọ̀ ìwúrí tó nílò tí ìpinnu tá a ní fún tí ó fi ṣẹ lórí ayé rẹ̀ ni kó máa bá mi ṣe. Sọ̀rọ̀ mi yé ọ. Bẹ́ẹ̀ ni bàbá, ti yé mi. Adé rí dájú pé gbogbo ipá mi ni màá sà lórí ẹni afẹ́. Ṣé yóò sì ṣe é ṣe. O ṣeun. Ẹ ṣeun púpọ̀. ọ̀rọ̀ yìí mà ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Fáráò sí mi lọ́rùn. Fáráò ní
kò ṣeé dúró dè. Òkú pupa ní kò ṣeé rọ́lù. Mo dé oríta kò yé mi. Mo tún gbá kò yé mi létí. Bàbá mi fárígá. Ìtùnú tì wọ́n lẹ́yìn. Aládé wúrà kọ̀ kò là mí lójú. Igi tí mo fẹ̀yìntì ló kọ̀ tí ò kì mí lẹ́yìn yìí. Bí ọ̀nà oko ò bá jìn, ìlà kì í kó. Tí aládé wúrà bá kọ̀ tí ò là mí lójú, n ó lọ bá aládé idẹ. Tí aládé idẹ bá fi wá là mí lójú, nígbà yẹn ni aládé wúrà mọrú ènìyàn tí mo jẹ́. Ayé gba eégún mọ́ yín, ẹ̀ ń ránṣẹ́ sẹ̀fọ́ òdù. Ayé gba tápá yín, ẹ̀ ń kọ́ lè gúnnu. Àìfinipe ni àìfèèyàn-pèèyàn ló mú kárò okó sọ́mbà tẹ́wọ́ọ̀lù. Ojú tí mo dì í, ẹ ti túká. Mọ́ríkà túká. Ṣé kìí ṣe pé ẹ mórí ibùsùn ẹnu? Ewo lórí ìwèrè jẹ́ nǹkan ọdún ní ẹgbọ́ ta mo fẹ́ gbélé ìbò tí sojú kọ̀wé kan. Ó yá ẹ mórí ibùsùn ọ̀tà. Ẹ bọ́ta ewo lórí ìwèrè. Ẹ̀rí nǹkan rẹ̀ pápákábà làjí wọ́wọ́. Àwọn alákọ̀ọ́lé àwọn ẹlẹ́jọ́ oṣù méjì alákọ̀ọ́lé tako sílẹ̀. Tí sátú kẹ́sí yín nínú àgbàrá yìí, ẹ mọ̀ pé ẹni tó yí wọ́n pè jẹ́mọ̀. Ẹni kan ṣẹnu pa fún ilé ìwọ àṣẹ̀ṣẹ̀ kúrá yìí. Ẹni afẹ́ ó tún ń sọkún ni. Ẹbí mo ti sọ fún ọ pé kó má fojú rẹ̀ ìsọkún. Ó dà fi kalẹ̀ sí rọra kalẹ̀ sí. Kí ló tún ṣẹlẹ̀? Èwo ló tún fa gbé? Wí fún mi olólùfẹ́ mi, èyí ṣe tó fi ń sunkún. Bí mo ti sọ fún ọ pé kó ṣe sùúrù. Aládé wúrà, fi mí sílẹ̀. Ọ̀rọ̀ yìí ń bẹ̀ mí. Ó wá ṣe sùúrù. Ṣe gáfárà fún mi. Èmi mà ní. Ṣe gáfárà fún mi. Ẹni afẹ́. Èmi mà ní alá. I want you to marry her for myself. I need to see her. Well, nobody is coming to check on you. You still have balances to pay. Tí o bá ti sẹ́ni pẹ̀lú tó wá, màá ní káwọn ọlọ́pàá wá àkàtì. Tí n bá padà wá. Tó o bá san owó ojú ìpínlẹ̀ tó mọ̀ lẹ́yìn. Jọ́sìn, wọ́n pa ọ́. Rodolphe, there is an urgent message I have for you. Aládé idẹ, tí nani bá nani, gbanigbani là á ké sí. Tí ọ̀rọ̀ ńlá ò bá sí tán, ènìyàn ńlá ò lè tán. Aládé idẹ, ṣàánú fún mi. Tí aládé wúrà bá kọ̀ láti là mí lójú, ìwọ ò sì dákun kó o là mí lójú. Àbí kò mọ̀ tẹ́jọ́ bá rí
la fi ń pa. Gbà mí, jẹ́ kí n ní ojú ìríran, kémi náà yéé fi ọ̀pá ṣèkẹta ẹsẹ̀. Ẹni a fẹ́ òbí òun ni ká jẹran pẹ́ lẹ́nu amófọ̀ fún ní ò jẹ́ àìsí fi ẹnì kẹta lènìyàn méjì fi ń ja ìjà àjàkú akátá bẹ́ẹ̀ a kì í ṣọ̀rí èrò káyọ̀ bí ilé tó wá ń wọ̀ kò dùn bí ká mọ̀ wé ká tún wá mọ̀ wé kò ní ó yẹ ni. Bíi ti báwo ọ̀rẹ́ ò yé mi. Ṣé kọ́rọ̀ mi ó yí ọ ẹni a fẹ́ ṣé pé ẹni tí ò bá lè fún ọ̀bùn o tún gbọ́dọ̀ gbà lọ́wọ́ ọ̀bùn. Ìbáládé Ewúrà ló yàn láàyò láti jẹ́ olólùfẹ́ rẹ àlejò lásán lèmi sì jẹ́ tí bá kiri ṣoore ni ó sì yẹ kó lè yọ kúrò nínú ìdí òkùnkùn tó wà. Ṣé Aládé Ewúrà nìkan ni ó lè là mí lójú tó lè yọ mí kúrò nínú òkùnkùn tí mo wà yìí? Bẹ́ẹ̀ ni tó bá ṣe pé lóòótọ́ ló fẹ́ràn rẹ wọ́n akiri ṣoore ni tí ń ṣoore fún gbogbo àwọn èèyàn ó ń márùn lára dá ó ń la etí adití ó ń gbé arọ dìde kí ló wáá dé tí kọ́run tìrẹ yóò fi dá yàtọ̀ láàrin òkúta. Wò mí ẹni afẹ́ má sì mí gbọ́ o kì í ṣe wípé mi ò ní agbára láti là ọ́ lójú wò ó Aládé Ewúrà ti ní agbára bẹ́ẹ̀ náà lèmi náà ní bó bá lajú afọ́jú èmi kàn lè là á bó bá jí òkú dìde èmi kàn lè ṣe jù bẹ́ẹ̀ lọ ó kàn jẹ́ wípé àlejò lásán ni mo jẹ́ nínú ilé rẹ Aládé Ewúrà ló ti yọ̀ láàyò ó sì yẹ kó lè yọ ọ́ kúrò nínú ìdí òkùnkùn tó wà wò ó tá a bá wá tètè pa náà tẹ̀ ó ṣeé ṣe kó gbalé Olúwẹ̀rin lọ kó lọ sùn lálẹ́ odò nítorí ìhòòhò lẹ̀kọ́ tirẹ̀ wà tí mọ́yínmọ́yín rẹ̀ ń fi gba aṣọ ṣoge lóde àwa amúkáwí ápò òun fẹ́ràn rẹ Aládé Ewúrà òun fẹ́ràn rẹ wọ́n ti wọ̀n kéré mọ́. Aládé Ewúrà níbọ̀ lọ́ọ̀kan. Òun dà. Òun jíde. Ṣùgbọ́n sí lọ́rùn. Òun dà. Pariwo kó lè mọ̀ pé iná ti jó dórí kókó. Òun dà. Aládé Ewúrà. Ẹni a fẹ́. Aládé Ewúrà. Ẹni a fẹ́ mi rèé èmi rèé. Ẹni a fẹ́. Ètú ṣe tó o tún fi ń wa mi ojú mu bíi gàrí. Èsè mo ti ní o má fojú yìí sunkún mọ́. Aládé Ewúrà, jẹ́jẹ́ ni lékèlékè mi wà. Oníwà pa mí lẹ́fun. Ìhòòhò lẹ̀kọ́ mi wà. Oníwà àdéwé bò mí. Ìfẹ́ ìtàn ló ní sí mi. Ẹ̀tàn bíi ti báwo? Bẹ́ẹ̀ ni, ìfẹ́ ìtàn ló ní sí mi. Àmọ́ ẹni a fẹ́. Ó mọ̀ pé ìfẹ́ aláìlẹ́gbẹ́ ni mo ní sí ọ. O ò fẹ́ràn mi. Tó bá jẹ́ o fẹ́ràn mi lóòótọ́ ni, ó yẹ kó ti yọ mí kúrò nínú òkùnkùn yìí láti ọjọ́ yìí. Èmi ń lo ẹsẹ̀ mẹ́ta, ìwọ ń wọlé tààràtà. Aládé Ewúrà, tó bá fẹ́ kí ìfẹ́ mi sí ọ kó yí padà, o ní láti là mí lójú ni. Ẹni a fẹ́, ṣé bí a ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, ó bá má jẹ́ ńlá ọ lójú. Aládé Ewúrà, orí mi ló jẹ́. Ìyá rẹ láti yọ mí kúrò nínú òkùnkùn dára. Kémi náà ríran rí ayé. Ẹni a fẹ́. Jẹ́ kí wúrà rẹ fọ́ọ̀rọ̀ lára mi. Ẹni a fẹ́. Tó bá wá kọ̀ tí ò là mí lójú, tọ́lá ilé ìjọba fi lè là mí lójú, a jẹ́ wípé màá ní ẹ kúrò nínú ilé mi.
màá mú ẹ kúrò nínú ayé mi. Ìfẹ́ mi àti eku di àfisẹ́yìn nìyẹn. Ẹni afẹ́ aládé wúrà mà ní ò bá dàpọ̀ jẹ́ ńlá ọ lójú jẹ́ ńlá ọ lójú. Kódà ṣé ohun tí o fẹ́ nù? Ohun tí mo fẹ́ nìyẹn. Ó jà máa ṣe fún ọ. Pé wàá ṣe fún mi. Tó bá ti máa jẹ́ kí inú rẹ dùn ń ṣe fún ọ. Dúró dúró dúró. La ojú rẹ. Ojú mi ta mi. Aládé wúrà. Ó ṣe kú tù sílẹ̀ mi. Ìgbọ́n lè má dára o. Títẹ̀ mi náà jẹ olójú ríran. Abẹ́rẹ́ méjì. Ó ṣe olólùfẹ́ mi. Èmi aládé wúrà màrè. Èmi ni mo là ọ́ lójú. Èmi láládé wúrà. Ṣàkì ṣe bí ọ̀rà, egungun ṣe bí ẹran, ìwọ ẹ̀gbin green. Dúró ná, ṣé o mọ̀ pé ojú mi ti là ni? Ojú mi ti là, mo ti ríran rí kedere. Mo ti mọ ìyàtọ̀ láàrin ìwọ ọ̀kọlà àti arẹwà. Wọ́n kò sí àyè ẹ fún mi rárá nínú ayé mi. Wá gbọ́, mi ò lè gba tápẹ́ láàyè nínú ayé mi. Ìwọ ọ̀kọlà kan gba orí oníranù yìí. Jáde kúrò nínú ayé mi. Ẹni afẹ́. Nígbẹ́ ni. Èmi aládé wúrà. Aládé wúrà mà ní. Wọ́n ilẹ̀ ìròjò jìnnà. Nígbà kan rí ló jẹ́ olólùfẹ́ mi. Ọmọ ní báyìí mo ti ríran rí kedere. Fún ìdí èyí kò sí àyè mọ́ nínú ayé mi. Jáde! Lémi. Mo ní kó jáde! Lémi. Bẹ́ẹ̀ni, jáde kúrò nínú ayé mi. Mi ò fẹ́ rí yín mọ́ nínú ayé mi. Mi ì dẹ̀ fẹ́ rí yín mọ́ nínú ilé mi. Ẹ jáde! Mo ní kó jáde! Ẹ jáde! Ẹ jáde! Ẹ jáde! Ẹ jáde! Ẹ jáde! Lémi. Ẹ jáde! Lémi. Ẹ jáde! Aṣẹ ìdíje ẹmu ni. Àmúyẹ pẹ́tẹ́kú. Àwọn oníranù òṣì. Èyí jẹ́ sí rí nínú ilé mi. Àwọn oníranù. Ẹni afẹ́, tẹ́tẹ́rẹ́ tó wá ní báyìí wà títa ni. Mo ti ń wá látòwúrọ̀. Fìyẹn sílẹ̀. Kò sí kankan. Ọmọ máa gbọ́rọ̀ gbóná bá òun. Wo fi gbogbo yẹn sílẹ̀. Ìyẹn ti lọ ni ó ti di àfisẹ́yìn fẹ́gun fi ṣọ́. Kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Ẹni afẹ́ mi ò wọ́n. Ojú rẹ̀ wá gún régé. Ó wá tutù gbé omi àmù. Ní báyìí, a wàá jẹ ìgbádùn. Gbogbo nǹkan ni mo ṣe tán tí ń fi tẹ́ ọ lọ́rùn.
ṣé lóòótọ́. bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ń bẹ ọlá ń bẹ ó máa gbáyùn ni ó gbádùn bí ìranú ṣúgà ni ń tẹ ọlọ́run bíi kàtí nǹkan. o ṣe. kárí ajá mi já wọlé àbí ó yẹ káwá lọ mu ẹmu ògidì àwọn àjẹ ẹran ọ̀gbẹ́ ọjọ́ òní ayàtọ̀ já lọ ìwọ ìdílé mú o èyí ṣe kí n tí o gbọ́dọ̀ wọlé o ìràkèrè ò gbọ́dọ̀ rí o. olúwa mi ẹ lọ fẹ́ dùn. ó yí ọ kárẹ. aláàdìsá tó dúró ó pẹ́ bóyá ilẹ̀ amọ́lọ́la àìgbọràn ọba yẹn ni jẹ́. ẹni àwí fún ọba jogbo ẹni àwí fún ọba jogba yẹ o. àìgbọràn ọba yẹn ni jẹ́. aláàdìsá tó dúró ó pẹ́ bóyá ilẹ̀ amọ́lọ́la àìgbọràn ọba yẹn ni jẹ́. ẹni àwí fún ọba tí ó gbọ́ ẹni àwí fún ọba tí ó gbà yé. àìgbọràn ọba yẹn ni jẹ́. àgbà bí ó ṣe lówùúrọ̀ ó pẹ́ títí àṣẹ lọ́jọ́ alẹ́. ẹni àwí fún ọba tí ó gbọ́ ẹni àwí fún ọba tí ó gbà